tó mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi lọ́jọ́ òní. bí ọdún lèmi ń jẹ́ o, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. mo kí yín pé a kú ọdún a kú ìyèdún, ẹ̀mí wa ó sọ̀pọ̀ rẹ̀ láyé. ìyẹn tá a bá dóde ìbàlá àkọ́kọ́ jú mo júbà lọ́wọ́ Olódùmarè ọba ńlá tí ń fọba jẹ, ọba tí sòjò, ọba tí sọ̀dá, ọba tí sọyẹ́ tí tó ń ṣèkàn bí òru. Olódùmarè ọba ìbà rẹ o. mo ṣèbà lọ́wọ́ gbogbo orí tó kún tí ò níná, mo ṣèbà ọjà tó kún tí ò lérò, mo ṣèbà oko tó pọ̀ tí ò nírúgbìn, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà oyún inú, mo ṣèbà àṣẹ ẹ̀dí. mo tún ṣèbà ẹ̀yin àgbààgbà tẹ́lẹ̀dùmarè kó lé ayé lé lọ́wọ́, ẹni ní kẹ́ ẹ máa lọ pé kò ní ṣéwu, nítorí tọmọdé bá júbà yóò roko dalẹ́. mo júbà tòní, ẹ jẹ́ kí bá tèmi ó ṣẹ o. mo déhùn pé kólókó má roko, òun ò sì ní kọ́lọ́nà ó má yẹ̀nà, ẹ̀ka àjẹ́ ń ṣe tèmi ná, ẹ kú àmójúbà mi o. àjá àbalẹ̀ ìwé alárinrin kan ni mo tún mú wá fún yín tí wọ́n máa kà sí etí ìgbọ̀yín lọ́sàn-án òní. ìwé tí mo pe àkọlé rẹ̀ ní Adie bà lókun, láti ọwọ́ Bíọ́dún Ọláwuyì. ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn ìtàn alárinrin náà. àkọlé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ fún yín lónìí ni mo pè ní Atilo ajao. ẹ máa bá mi ká lọ. ìròyìn ti kápára mọ́lẹ̀ pé Kòkúmá ti sá kúrò ní ìlú. ó ń rò ó pé ibo ni ó lè sá lọ gan-an. orílẹ̀-èdè yìí ni àbí ibòmíràn, kí tilẹ̀ ló kàn òun nípa ibi tó lè sá lọ. ibi tó bá wù sáà ló lè sá lọ, bó bá ṣe wu ni làá sì mọ̀lé ẹni. ǹjẹ́ àsìkò sì kọ́ nìyí fún òun láti sá lọ báyìí? bí mo bá tiẹ̀ ní kò ìyá, ǹjẹ́ àwọn tó lé Kòkúmá kúrò ní ìlú òtún lè wò pé àwọn ní ẹnìkan tí àwọn mọ̀ mọ́ kí wọ́n wá padà fi àbọ̀ lé mi lórí? bí ilé bá ń jóná, ǹjẹ́ ó yẹ kí ológìnní ó jóná má lébí? ṣé aṣọ ló fẹ́ dúró mú ni àbí ìsasùn ọbẹ̀? ó dìde wọ inú yàrá lọ. ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn aṣọ kan sí inú báàgì kékeré kan báyìí. ó gbé ibùsùn rẹ̀ sókè, ó sì gbé àpótí kékeré kan jáde. ó ṣí àpótí náà, ó kó gbogbo owó tó wà nínú rẹ̀ sínú àpò tó ń kó aṣọ sí ní ẹ̀ẹ̀kan. ó ti àpótí náà padà sí ibi tó ti gbé e. ó gbé àpò náà nílẹ̀, ó sì ń lọ sí ẹnu ọ̀nà ìta. ẹ̀ẹ̀kan náà ló tún dúró sí. ó ní, ìgbàgbé ò ní ṣe mí. ta ló mọ ohun tí òun yóò bá pàdé ní ibi tí òun lọ yìí? ó padà sí ibi tí ibùsùn rẹ̀ wà. ó gbé ìrọ̀rí rẹ̀ sókè, ó sì mú ìbọn ìléwọ́ tó wà ní ibẹ̀. ó fi ìbọn náà sínú àpò rẹ̀ tó gbé lọ́wọ́. ó tún gbé ibùsùn rẹ̀ sókè, ó gbé àpótí tó ti kọ́kọ́ kó owó jáde lẹ́ẹ̀kan padà. ó mú àdó kékeré kan jáde nínú àpótí náà. ó bu ẹbu díẹ̀ sọ́wọ́ nínú àdó náà. ó sì ń wí báyìí pé ajígini, arìngini, arìngini wọjà. ajígini lórúkọ tá à ń pè wọ ifá, arìngini lórúkọ tá à ń pè wọ ìjìgbèdè. adíá fún ìjì ọ̀yẹ̀ nígbà tó ń lọ sótù Ifẹ̀ lọ́jọ́sí. wọ́n ní kó ṣọ́ra nítorí ẹni ibi. ìjì ọ̀yẹ́ ní èèwọ̀ òrìṣà, a kì í gbá ṣọnṣọ lójú, ẹnìkan kì í kí òrẹ̀ mọ́lẹ̀, iná owú kì í jówú, iná ewìrì kì í jẹ́wìrì. iná tá a bá dá fún igúnnugún, ẹyẹ míì là á fi sun, ẹ̀yìn mi là á nùdí, ẹ̀yìn tọ̀ là á gbọ́n kónù, lẹ́yìn lẹ́yìn ló lo béso. ó dẹ̀yìn ìgbé ká tó fi kára ń họ̀ kòkò. ire ní sojú awo, mo dèjì ọ̀yẹ̀ lónìí. ọ̀nà kọ́nà tí mo bá rìn, ire ni kó máa sojú mi, kíbi ó dìgbà tí mo bá lọ tán. ó pọ́n ẹbu náà lá, ó sì fi èyí tó kù sárí. ó ní, ó dáa báyìí, díẹ̀ ọmọkùnrin ò tó. ọ̀dọ̀ àjànàkú ló yẹ kí n forí lé báyìí, kí n lọ ṣàlàyé ìrìn àjò mi fún un. bí ó bá fẹ́, a lè jọ máa sá lọ. ibo tí ẹni ènìyàn lè forí lé báyìí. àmọ́ bó bá tó àsìkò àti ṣu, fùrọ́ ní láti là dáadáa. kí n kọ́kọ́ lọ rí àjànàkú ná, kí wọ́n gba ibẹ̀ lọ bá ojúlarí ní àgbélé, kí a lọ hú owó wa tí mo bò mọ́lẹ̀. bí a bá ti gbé owó náà tán, èrò ibi tí ó yẹ kí a sá lọ ò ní nira mọ́. ó pa ilẹ̀kùn dé, ó sì há a ní kọ́kọ́rọ́. ó ní, n ò lè sọ ìgbà tí wọn ó tún padà sílẹ̀ yìí mọ́. ó wòye pé ó ṣeé ṣe òun lè san òun gan ju ibí yìí lọ. bí ilé bá sì dàbí oko, tí oko dàbí ilé, ibì kan ni ènìyàn yóò fi ọwọ́ mú. bí òun bá san mí sówó, a jẹ́ pé ó digbére nìyẹn. ti ikú kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ti àrùn. bó bá ṣe wu ni làá sì mọ̀lé ẹni. Paramọ́lẹ̀ ń wo ilẹ̀kùn ilé àjànàkú lókèrè. ó súnmọ́ ilé náà, ó kan ilẹ̀kùn títí, kò gbọ́ ìdáhùn. ó fẹ́ kọjá lọ sí ẹ̀yìn ilé bóyá òun á jẹ́ gbọ́ ìdáhùn. ọmọbìnrin kékeré kan léńjẹ báyìí rí i. ó ní, ṣé àwọn bàbá onílé yìí lẹ̀ ń béèrè? bẹ́ẹ̀ ni, mo rí wọn ní ìrọ̀lẹ́ àná tí wọ́n kó ẹrù sínú ọkọ̀. ó dàbí ẹni pé wọ́n ń lọ sí ìrìn àjò ni. láti àná náà ni wọ́n sì ti ilẹ̀kùn pa. obìnrin kan pé ọmọ náà lókèrè. ọmọ náà sì ń sáré lọ sí ọ̀nà ibi tí wọ́n ti pè é. ìpòrúurú bá ọkàn Paramọ́lẹ̀. ó ń rò pé, ayé mà le o. ẹyẹ ò tiẹ̀ sọ fẹ́yẹ kókò ń bọ̀. a jọ ń gbépọ̀ a ò mọ inú ara wa.
ìyẹn ni pé àjànàkú lè sá kúrò nílùú yìí láì ta mí lólobó. Ibo tiẹ̀ ló lè sá lọ ná? Ǹjẹ́ ọ̀nà rẹ̀ ò ti ní jìn báyìí? Ewu tiẹ̀ ní tèmi níbẹ̀. Oore ń bẹ nínú ibi, ibi sì ń bẹ nínú oore. Ǹjẹ́ kò wá sàn bí wọn ò ṣe bá àjànàkú? Ó sáà dín wàhálà mi kù ni. Bí mo bá kúkú bá a nílé tẹ́lẹ̀ náà, tí mo sì sọ èròǹgbà mi fún un. Bí ó bá wá sọ wípé kí a jọ máa lọ ńkọ́? A jẹ́ pé owó tí mo gbé pamọ́ sí àgbélé yóò di ti ènìyàn mẹ́ta nìyẹn. Bí Ọlọ́run bá ń ṣeré nígbà míì, àwọn ènìyàn á rò pé ibi ló ń ṣe. Kò burú, àti ẹni tó kú, àtẹni tó nù, ojú ń bọ̀ wá tún ara rí ní ọjọ́ kan. Paramọ́lẹ̀ padà sí ìdí mọ́tò rẹ̀ ní títì. Ó kó sínú ọkọ̀, ó ṣíná ọkọ̀, ó sì ń falẹ̀ ya lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Aago 10:20 ni Paramọ́lẹ̀ wọ àgbélé. Ó páàkì ọkọ̀ rẹ̀ ní iwájú ilé Jagunlabí. Ó wọlé lọ. Ó bá Ojúlarí níbi tó ti ń ká àwọn aṣọ kan sínú báàgì. Ó ní, Ojúlarí, àbí ìwọ náà ti ń múra àti fẹ̀yìn bẹ́lùgbẹ́? Fẹ̀yìn bẹ́lùgbẹ́ bíi ti báwo? Kí ló ń lé mi? Kí ni mò ń lé? Bí a ó bá tiẹ̀ sá, ó ṣàyẹ ká rí ohun tó ń lé ni, kí ọ̀rọ̀ olúwa rẹ̀ má bàa wá di òmùgọ̀ tó wá padà lọ sá sẹ́nu ewu tó ń lé e. Òkè Olúmọ ni èmi o, kò sí ẹni tó lè sí mi ní ìdí, kò sólúwa rẹ̀. Ọ̀rọ̀ akọni tí ó máa ń ti ẹnu rẹ̀ jáde yìí náà ló máa ń wú mi lórí lọ́rọ̀ rẹ̀. Àmọ́ ṣá o, ohun tí yóò sí Òkè Olúmọ rẹ̀ nídìí ti délẹ̀ báyìí. Ìlú ti dàrú lọ́run látàná. Kòkúmọ́ àti àjànàkú sì ti fẹ̀yìn bẹ́lùgbẹ́. Ọlọ́run nìkan ló mọ ibi tí wọ́n wà báyìí. Ṣé o sì gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa? Àsọtì ọ̀rọ̀ náà ní jẹ́ ọmọ mi gbẹ́ náà. Ọ̀rọ̀ àsọtì ní jẹ́ kinní àná. Àsìkò tó dára jù láti lọ gan-an ló délẹ̀ yìí. Inú mi sì dùn pé o ti ń di ẹrù rẹ sílẹ̀ tẹ́lẹ̀. Ká yára lọ gbé owó wa ká máa lọ ni. Àbí kí lo ní mo wí? Èyí tí ẹ bá ti wí náà ni mo ṣe o. N ò sá, n ò yẹ̀. Bó bá ti yá eégún, ó ti yá ọrẹ́. N ò tiẹ̀ rántí béèrè Jagunlabí. Àbí òun náà ti sá lọ ni? Mo lérò pé ohun mìíràn wà pẹ̀lú sísálọ tí ẹ sáà ń tẹnu mọ́ yìí. Wọn ò sá lọ sí ibi kankan o. Wọ́n ní àwọn fẹ́ sáré dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn kan ní Omi Funfun ni. Wọn ò sì ní pẹ́ dé. Ó ti dáa. Ibi a fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ hù níbẹ̀. Ká yára máa tún ìdí ẹ̀sẹ̀ lókù. Jẹ́ kí a tètè lọ palẹ̀ mọ́. Ká tètè máa lọ. Yára lọ wá ṣọ́bìrì tí a ó fi húlẹ̀ wá. Ká yára lọ. Ojúlarí dìde nílẹ̀. Ó bọ́ sí ẹ̀yìn kùlé. Ó tọwọ́ bọ àpò rẹ̀. Ó sì mú ìwo ẹtu kan tí wọ́n fi òwú dúdú àti funfun wé jáde. Ó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ sí báyìí pé ó kù díẹ̀ gẹ́ngẹ́ kí tó domi, itó ò lè domi. Ó kù díẹ̀ gẹ́ngẹ́ kí yẹ̀rẹ̀ osùn ó tó dosùn, ìyẹ̀rẹ̀ osùn ò lè dosùn. Ó kù díẹ̀ gẹ́ngẹ́ kí ìka méjì ó wọ ìwo ẹtu, ìka méjì ò lè wọ ìwo ẹtu. Ó kù díẹ̀ kí ẹyìn ó pọ́n dé ìdí, ẹyìn ò lè pọ́n dé ìdí. Ẹ̀yìn ló lo bí ń so. Gbogbo ìjàmbá tó bá fẹ́ ṣe mí, kó má lè ṣe mí, kó máa kù díẹ̀ gẹ́ngẹ́ ni o. Ó ju ìwo náà padà sínú àpò. Ó mú ṣọ́bìrì lórígun ilé. Ó sì padà sí yàrá tí Paramọ́lẹ̀ wà. Ó ní, ó ti yá, ẹ jẹ́ ká lọ gbé owó náà kí n tó palẹ̀ ẹrù tó kù mọ́. Ọ̀wù, ká rodò ká sùn, kí lára alẹ́ yóò mú. Ó pé ọ díẹ̀ o, ẹ má bínú, mo ní kí n ṣáájú ara díẹ̀ ni. Ìyẹn náà dára, díẹ̀ ọkùnrin ò tó, jẹ́ ká lọ. Wọ́n padà sí ìdí ọkọ̀. Wọ́n ṣíná, wọ́n sì ń lọ sí ọ̀nà ọ̀wẹ́nà. Wọ́n dé ẹ̀gbẹ́ ibi tí Paramọ́lẹ̀ rí owó náà mọ́. Wọ́n dúró, àwọn méjèèjì sọ̀kalẹ̀. Ojúlarí mú ṣọ́bìrì lọ́wọ́. Paramọ́lẹ̀ síwájú, Ojúlarí náà sì tẹ̀lé e. Wọ́n dé ìdí igi tí Paramọ́lẹ̀ rí owó náà mọ́. Ó ṣàkíyèsí pé bí òun ṣe fi ibẹ̀ sílẹ̀ nígbà tí òun wá yẹ owó náà wò nítorí ikán ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn kọ́ ni ó wà mọ́, àti pé ẹni tó dé ibẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá pitú níbẹ̀ ni, kódà kò lè ju àná sí òní lọ. Paramọ́lẹ̀ sáré sí ibẹ̀. Ó gba ṣọ́bìrì lọ́wọ́ Ojúlarí. Ó sì bẹ̀rẹ̀ sí ní wa ilẹ̀ níbẹ̀. Ó gbẹ́ ibẹ̀ títí ó fẹ́rẹ̀ di kànga, ṣùgbọ́n kò rí owó tí ó bò mọ́bẹ̀ mọ́. Àágùn bò ó lẹ́sẹ̀kẹsẹ̀. Ó kọjú sí Ojúlarí. Ó ní, wò ó Ojúlarí, gbogbo nǹkan ni mo gbà. N ò gbà kí ènìyàn jà mí lólè tàbí kó fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Ṣó o mọ̀ pé oore ni mo ṣe ọ́? Kò sì ní dáa kí o fi ojú olóore gúngi. Kò sí ẹlòmíràn tó mọ̀ pé mo bu owó mọ́ ìhín àfi ìwọ nìkan. Mo wá tún lè ṣẹ̀ṣẹ̀ máa béèrè bóyá ìwọ ló wá wú owó náà àbí ìwọ kọ́. Ibi tí o bá gbé owó náà sí ni kí o sọ fún mi. N ó sì fojú fo gbogbo àṣìṣe rẹ. Má fi àkókò mi ṣòfò, ọjọ́ ń lọ. Ọ̀rọ̀ náà bá Ojúlarí lójijì. Ó ní, owó híhú àbí kí n la? Ọlọ́run ni mo fi ṣe ẹ̀rí. Èmi kọ́ ni mo hú owó yìí o. Mo mọ̀ pé o ò ní jẹ́wọ́. Èmi ni wọn ò fúnra láti ìgbà yìí wá. Ibi orúkọ ló yẹ kí n ti fúnra sí ọ. Ojúlarí ọ̀rẹ́ ò dénú. Ojúlarí àwòrán kan ara wa. Mo ti bi ọ́ lẹ́rọ̀ o ò jẹ́wọ́. N ó fi ọwọ́ líle mú ọ ni.
Paramọ́lẹ̀ fa ìbọn ìléwọ́ àpò rẹ̀ yọ, ó kọjú sí Ojúlarí. Ojúlarí bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lóhùn. Paramọ́lẹ̀ ní, Ojúlarí, jẹ́wọ́ kíá, ìṣẹ́jú díẹ̀ ló kù fún ọ. Ojúlarí ń rawọ́ ẹ̀bẹ̀ sí Paramọ́lẹ̀ pé òun ò mọ ohunkóhun nípa bí owó náà ṣe pòórá. Pẹ̀wù ní ìbádún lára Ojúlarí. Ojúlarí nalẹ̀ gbìì, ó sì ń ta wàìwàì nílẹ̀, ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin òkú ìgbẹ́ wọ̀nyí, bí mo ṣe rọ̀ ọ́ tó kò jẹ́wọ́ lẹ́rọ̀, ó ń fi mí gún lágídí. Paramọ́lẹ̀ ò tiẹ̀ wo Ojúlarí pé ẹ̀ẹ̀mejì, ó forí lé títì ní ibi tí wọ́n gbé ọkọ̀ sí. Ó dé ìdí mọ́tò lọ́hùn-ún, ó gbé ọwọ́ méjèèjì lé orí mọ́tò rẹ̀. Ó rò ó pé ibo ni Ojúlarí tilẹ̀ lè gbé owó náà pamọ́ sí ná. Ó dájú pé kò tí ì lè gbé owó náà tayọ abà yìí. Bóyá ìgbà tó hú owó náà tán ló ń palẹ̀ mọ́ pé kí òun máa sá lọ, kí n tó wá bá a ní ibi tó ti ń palẹ̀ aṣọ rẹ̀ mọ́ ní ẹ̀ẹ̀kan. Ó sì sojú fúrú bí ẹni pé kò mọ nǹkan kan. Ìdájọ́ tó yẹ ọ̀dàlẹ̀ bíi tirẹ̀ náà ni mo ti yára fún un yẹn. Àbí èwo ni kí a pe ènìyàn pé kó wá jẹun, kó sì tún máa múni lọ́wọ́ dání. Bó bá ń rákòrò yóò ti fẹ́rẹ̀ dé ọ̀run báyìí. Ó fẹ́ wọ inú ọkọ̀ rẹ̀. Ó rí ẹyẹ igún méjì àti àkàlà kan tí wọ́n ń rà dẹ̀dẹ̀ lókè. Ó ní, èé ti jẹ́. Àwọn ẹyẹ wọ̀nyí mà sì ríran o. Wọ́n ti yára mọ̀ pé ìjẹ ti wà nílẹ̀ fún àwọn níhìn. Ẹ kú ìrìn ní ti yín ọjàre. Ìfà ló wọlé tọ̀ yín. Òkú ń bẹ nílẹ̀ níhìn. Ẹ lọ máa já amára yín lọ́wọ́. Ó sọ yé pé Jagunlabi ní láti mọ̀ sí ọ̀rọ̀ owó tí Ojúlarí jí gbé. Ó ní, bóyá wọ́n tilẹ̀ jọ gbìmọ̀ rẹ̀ ni, kí òun lọ dúró de Jagunlabi nílé kó fi ti omi funfun tí wọ́n ló lọ dé. Kò kúkú nímọ̀ pé Ojúlarí tí àwọn jìjọ gbìmọ̀ pọ̀ fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ oníṣu ti dèrò ọ̀run. N ó fi ẹ̀sọ̀ béèrè owó mi lọ́wọ́ rẹ̀ ni. Bí òun náà bá wá fẹ́ sí agídí, a jẹ́ pé àwọn tí yóò di èrò ọ̀run lónìí yóò pọ̀ nìyẹn. Kò tiẹ̀ jẹ́ bá mi lo agídí lójú ìbọn. Ó lọ́rí ọkọ̀ padà, ó sì ń lọ fáfá padà sí ọ̀nà àgbélé. Ní ibi tí Ojúlarí ṣubú sí ní tirẹ̀, ó gbọ́ tí mọ́tò kan síná ní títì lọ́hùn-ún tó sì ń falẹ̀ ya lọ. Ó ní, a jẹ́ pé n ò tí ì kú. Ó fẹ́ dìde nílẹ̀, ṣùgbọ́n àárẹ̀ mú un. Ó rò ó pé Paramọ́lẹ̀ lè tún padà wá tí ó bá wá bá òun lórí ìjókòó tàbí lórí ìdùbúlẹ̀, tó sì mọ̀ pé òun ò tí ì kú. Kò ní sí àsìta ìbọn nígbà náà rárá. Kò tiẹ̀ dájú pé ìbọn náà bà mí ní ibi tó nira rárá. Bí wọn bá sì tètè dìde tí ó fi di pé ẹ̀jẹ̀ bá tún dà púpọ̀ lára mi, ikú náà ni yóò padà wá já sí. Ó rápálá dìde nílẹ̀. Ó yà á lẹ́nu pé oró ọta ìbọn náà kò mú òun púpọ̀. Ó fọwọ́ mọ́ èjìká rẹ̀ tí ìbọn ti bà á. Ó rí i pé ó kàn kọjá lára ẹran ni, kò fọ́ òun léegun rárá. Ó gbìyànjú láti dá ẹ̀jẹ̀ náà. Ó bẹ̀rẹ̀ sí ní pe àyájọ́ báyìí pé, apánroro, apánroro, apánroro lórúkọ ìwọ ipán, alàroro lórúkọ ìwọ ẹ̀jẹ̀. Kí iṣan ó padà sí iṣan, kí ẹ̀jẹ̀ ó padà sí ibi tó yẹ kẹ́jẹ̀ ó wà. Ó tutọ́ sí ọwọ́, ó fi lé ojú ibi tí ìbọn ti bà á. Ẹsẹ̀kẹsẹ̀ ní ẹ̀jẹ̀ tó ti ń sun bí ìṣẹ̀lẹ̀ rú tẹ́lẹ̀ dá wáí. Ọkàn Ojúlarí balẹ̀ pé ẹ̀jẹ̀ ò dà ní ara òun mọ́, ṣùgbọ́n àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní já. Ó ń sọ báyìí pé, ibo ni mo fẹ́ rìn sí tí kò ní sí ewu báyìí? Lílọ tí Paramọ́lẹ̀ ń lọ yẹn, ó ti di àgékù ejò tí í ṣòro bí agbọ́n. Ẹnikẹ́ni tó bá wò ó lójú báyìí, olúwa rẹ̀ yóò máa ti ọ̀run dé ọ̀run ni o. Ó dá mi lójú pé yékẹ́mi lọ́dọ̀ orí ejò ni yóò forí lé báyìí. Ẹnikẹ́ni tó bá sì gbó lẹ́nu ni yóò máa dèrò ọ̀run. Kí èmi náà yára máa sá lọ ni, sí ibi tó jìnnà réré, nítorí ikú tó bá yẹ kó pani, tó wá sí ni nífìlà, ọpẹ́ ló yẹ kí a máa dá. Apá tí ìbọn ti bà mí lọ́nà Òkìtìpupa lọ́jọ́sí náà tún ní Paramọ́lẹ̀ tó ti yìnbọn lù mí yìí. Ọpẹ́lọpẹ́ oògùn ọ̀wọ̀ tó ń bẹ lápò mi, bí bẹ́ẹ̀ kọ́ ni n ò bá ti dèrò ọ̀run. Ó bọ́ aṣọ tó wọ̀ sọ́rùn, ó jù ú lé èjìká ibi tí ìbọn ti bà á. Ó jáde sí títì, ó sì ń rìn pẹ̀lú ìfura padà lọ sí ọ̀nà àgbélé. Paramọ́lẹ̀ ti dé àgbélé ní tirẹ̀. Ó páàkì ọkọ̀ rẹ̀ sí ẹ̀gbẹ́ títì. Ó sọ̀kalẹ̀, ó sì ń fẹsẹ̀ rìn lọ sí ilé Jagunlabi. Ó ń rò ó pé bóyá orí Jagunlabi lè bá a ṣe kó gbé owó fún òun lẹ́rọ̀. Ṣùgbọ́n bí kò bá gbé e fún òun, a jẹ́ pé orí rẹ̀ takò nìyẹn. Bó ṣe dé ẹnu ọ̀nà Jagunlabi, ó ṣàkíyèsí pé ohùn ènìyàn méjì ni òun gbọ́ nínú ilé. Ó dẹtí láti mọ ẹni tí Jagunlabi ń bá sọ̀rọ̀. Ó ní, wàhálà dé. Ǹjẹ́ ohun kò kú mọ́kọ́ ni mò ń gbọ́ yìí? Mo wá lè sí ohun rẹ̀ mọ̀ bí? Kò kú mọ́ náà ni o. Ibo ló ti wà látàná rí? Ẹni tí mo rò pé ọ̀nà rẹ̀ yóò ti jìn. Ó ní wo la ó kọ sí gbẹ̀dú báyìí? Orin tí kò ṣòro kọ, kò ṣòro gbè. N ó wọlé lọ bá wọn ni. N ó wá sí bí ẹni pé ìgbà tí mo dé ilé rẹ̀ ní ọ̀rẹ́, tí mo rí i pé rẹ́rẹ́ ti rún, ni mo rò ó pé kí n wá wò ó lọ́dọ̀ Jagunlabi níhìn-ín.
inú mi sì dùn bí mo ṣe bá a níhìn. Lẹ́yìn èyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tún èrò mi pa. Ó rẹ́rìn sínú, ó ní wò ó bí mo ti yára ro èrò náà tó ti dán mọ́ránmọ́rán. Èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì lóòótọ́, ohun tí kò dé ní ààyè ò sí fún. Ó fẹ́ sí ilẹ̀kùn kó wọlé, ó gbọ́ tí kòkú máa ń sọ pé kí ẹni aràn lóúnjẹ tí ẹ tètè gbé dé. Wò ó Jagunlabi, ó mọ̀ pé mo fẹ́ràn rẹ púpọ̀ nínú gbogbo àwọn ènìyàn wa. Ìlú ti dàrú lọ́hùn o, mo sì ti gbọ́ pé àwọn agbófinró ti mú gbogbo àwọn tí wọ́n bá ti mọ̀ mọ́ mi láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí o sì mọ̀ pé bí a bá fa gbùrù ó fagbó o. Ìdí nìyí tí mo fi wá bá o pé kí a jọ wá ibì kan sá lọ, kó má bàa dàbí ẹni pé mo dà ọ́. Bó bá jẹ́ ti owó tí a máa ná níbi tá a bá lọ, fọkànbalẹ̀ o, gbogbo rẹ̀ ló ti yanjú. Àwọn ẹni bí kúkú ti lé mi nínú ilé mi tí mo kọ́. Kódà mo gbọ́ pé wọ́n ti jó ilé ọ̀hún túútú, ṣùgbọ́n wo báàgì ńlá tó wà nílẹ̀ yìí, owó ló kún inú rẹ̀. Owó olówó léégún ná, aṣọ aláṣọ lọ̀gá ń dàbora. Ṣó o rántí ọjọ́ tí èmi àti Paramọ́lẹ̀ wá wo Ojúlarí níhìn nígbà tó fara gbọ́ta? Mo rántí, ò káre láyé. Ní ọjọ́ yẹn mo sọ pé mo fẹ́ lọ mu ọtí ní ilé ọtí tó wà lọ́hùn yẹn. Ibi tí mo ti ń mu ọtí jẹ́jẹ́ ni mo rí Paramọ́lẹ̀ àti Ojúlarí tí wọ́n tẹ̀lé ara wọn jáde. Mo fura pé ejò lọ́wọ́ nínú. Bí wọ́n ti lọ tán ni mo yára tẹ̀lé wọn. Mo bá wọn ní ìdí igi kan báyìí tí Paramọ́lẹ̀ ń júwe ibì kan fún Ojúlarí pé òun bo owó kan mọ́. Mo farabalẹ̀ wò wọ́n dáradára. Èmi sì padà sí ibi tí mo ti ń mu ọtí mi lọ jẹ́jẹ́. Lónìí tí mo wá rí i pé kò sówó kankan lọ́wọ́ mi mọ́, tí mo sì ní láti rìnrìn àjò pàjáwìrì, mo yára lọ sí ibẹ̀, mo lọ hú owó ọ̀hún rèé nílẹ̀ yìí. Ẹni ìfọ̀bátọ́ sí ní pè ní àràmù. Kí a wá ṣe wéré lókù kí a máa lọ. Omi gbígbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu o, ọwọ́ ò gbọdọ̀ pẹ́ ní ìsà kéèké. Òógùn àkọ́kọ́ Paramọ́lẹ̀ ní ẹnu ọ̀nà tó wà. Ó ní àṣé ọ̀rọ̀ tí Ojúlarí ò mọwọ́ mẹsẹ̀ sí ni mo pa á sí. Orí yíyẹ ní mògún ta ìṣẹ̀ ló pọ̀ o. Inú má sì sì mí bí o. Ṣùgbọ́n ta ní irú rẹ̀ lè ṣe tí kò ní bínú? Ọ̀rọ̀ owó kápá. Ojúlarí tí mo wá pa ní àpàfọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí kò mọwọ́ mẹsẹ̀ yìí kan ló ń dùn mí. Ṣùgbọ́n ṣá, ẹ̀san ò gbóògùn. Bóyá ẹ̀san ohun gbogbo tí Ojúlarí náà ti ṣe sẹ́yìn ló ń ké báyìí. Ojúlarí náà kúkú ti pànìyàn rí. Ṣùgbọ́n ìfúnra mi ò mà tó o. Báwo ni kòkú má ṣe tẹ̀lé wa dé ibi tí mo bo owó náà mọ́ tí n ò fúnra ná? Àṣé lóòótọ́ ni pé ohun tí yóò bá ṣe ni ó máa ń gbọ́n jù ni lọ ni. Owó tí mo jìyà sí ni àwọn kan ń jóyà gíní yòdò sí yìí. Mo kúkú sọ lẹ́ẹ̀kan pé òkú tí yóò kú lónìí yóò pọ̀. Ó fa ìbọn ìléwọ́ rẹ̀ yọ, ó ṣí ilẹ̀kùn pìrí, ó sì já wọlé. Wíwọlé rẹ̀ bá kòkú má àti Jagunlabi lójijì. Paramọ́lẹ̀ na ìbọn ọwọ́ rẹ̀ sí kòkú mọ́. Ó ní ó dáa báyìí, ilẹ̀ mọ́ yín wà yìí. Èmi mọ̀ pé adìẹ ti ń jẹ ìfun ara wọn. Ẹ̀yin ọ̀dàlẹ̀ burúkú wọ̀nyí, gbogbo ìdáríjì tẹ́ bá fẹ́ tọrọ lọ́wọ́ ẹlẹ́dàá yín ni kí ẹ tètè máa tọrọ báyìí, nítorí pé ìṣẹ́jú díẹ̀ ló kù fún yín lókè èèpẹ̀. Kòkú má sọkàn ọkùnrin. Ó ní wò ó Paramọ́lẹ̀, ẹni tó bá yánu ní kọ́kọ́ pe ara wọn lára oko o. Àbí ìwọ kìí ṣe ọ̀dàlẹ̀ ló gbé owó báǹkì tí a tẹ̀lé lọ sí ọ̀nà Ìpètùpúpa láì bùn wa gbọ́ rárá? Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí o. Mo fi orí ìyá rẹ bẹ̀ ọ́, jẹ́ kó tán síbẹ̀. Kí gbogbo wa gbé owó yìí kí a tètè máa lọ ní kíá. Wò láti ìgbà tí a ti ń bára wa bọ̀ o. Wò ó, ọ̀rọ̀ dùn lẹ́nu rẹ mọ́. Okùn ọ̀rẹ́ wa ti já lónìí. Èmi ò bá ọ ṣe mọ́. Tí ọmọ ọlọ́mọ tí mo kàn ti ṣe ẹ̀mí rẹ̀ ló fò dànù lórí ọ̀rọ̀ owó yìí tó sì jẹ́ pé kò mọwọ́ mẹsẹ̀ ló ń dùn mí. Kòkú má ní àbí Ojúlarí ti kú. Bí Ojúlarí bá ń fi ìdí wọ́, yóò ti dé ọ̀run báyìí. Ẹ̀yin tẹ́ sì wà ní iwájú mi yìí náà ò ní pẹ́ tí ẹ ó fi lọ bá a ní ọ̀run. Ilẹ̀kùn sí pìrí, ó sì gbá Paramọ́lẹ̀ ní ìpàkọ́ tó bẹ́ẹ̀ tí ìbọn ọwọ́ rẹ̀ fi jábọ́. Kòkú má lu àkókò yìí bí ẹni pé ó ti mọ̀ pé yóò wáyé tẹ́lẹ̀ ni. Ó sáré gbé owó nílẹ̀, ó sì tọ́ kọ́sọ́ gba ojú fèrèsé jáde. Kí Jagunlabi tó paradà tán ní ibi tó wà, Paramọ́lẹ̀ ti tú ìbọn rẹ̀ mú. Pẹ̀wù! Jagunlabi balẹ̀ gbì, kíá ló sì ti dèrò ọ̀run. Paramọ́lẹ̀ kọjú sí ẹni tó ṣí ilẹ̀kùn tó jẹ́ kí ìbọn bọ́ lọ́wọ́ rẹ̀. Ó rí i pé obìnrin ni. Ó ní ta ni ọ́? Ẹ dákun, èmi ni wọ́n rán pé kí n lọ bá wọn ra oúnjẹ wá. Ẹ dákun ẹ má bínú. Obìnrin náà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Wò ó, bó o bẹ̀ mí láti òní dọ̀la, pípa ni wọn ò pa ọ́, nítorí wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí ó ní ẹlẹ́rìí. Súnmọ́ mi níhìn. Ọmọbìnrin náà bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀. Ó ń bẹ̀ ẹ́ pé kó má pa òun. Àní kó o súnmọ́ mi níhìn, àbí etí ń dùn ọ́ ni?
ìkúnlẹ̀ ò mà sì jìnnà sẹ́sẹ̀ rẹ o. Ṣé wọ́n fi ìkúnlẹ̀ sí ọ ni? Sáà súnmọ́ mi níhìn-ín. Ọmọbìnrin náà fẹ́ pariwo, ìbádùn pẹ̀wù. Ó lọlẹ̀ wọ̀, ó jókòó fẹ̀yìntì sí ara ilẹ̀kùn, ṣùgbọ́n ó ti dèrò ọ̀run pátápátá. Paramọ́lẹ̀ yọjú lẹ́nu ọ̀nà ìta, kò rí ẹnì kankan. Ó ní kòkúmá ti rí àyè sámọ́ mi lọ́wọ́ báyìí, ó sì tó gbé owó mi sá lọ. Ìyà ò tó ìyà, afàdá pakún, ikún lọ àdánù. Ó fi ọwọ́ kan ìpàkọ́ rẹ̀, ó rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ní wú, orí bẹ̀rẹ̀ sí ní fọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní ibo tí ẹni kòkúmá lè sá lọ báyìí, mo jẹ́rìí rẹ̀, kò ní dúró nítòsí láéláé, ọ̀nà jíjìn ni yóò sá lọ. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé asunkun símú kàn fi ikún pamọ́ lásán ni o. Bí kò bá wá ní kẹ̀lẹ̀bẹ̀, yóò padà wá ní ikún. Ikú kan yẹ̀ lórí rẹ̀ lónìí ni. Ó dá mi lójú pé àǹfààní rẹ̀ ò ní yọ fún un lọ́jọ́ mìíràn. Ó jáde sí ìta, ó lọ tààrà sí ìdí ọkọ̀ rẹ̀ ní títì. Ó ṣíná ọkọ̀, ó sì ń sáré lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Ojúlarí ti dé àárín ìlú. Ó gba ọ̀nà ẹ̀yìnkùlé wọlé. Ó ń rò pé kí òun gba ẹ̀yìn palẹ̀ ẹrù òun mọ́. Bí ó ti kù díẹ̀ kó dé ẹnu ọ̀nà, ló gbọ́ pẹ̀wù ìbọn tí Paramọ́lẹ̀ yìn fún Jagunlabi. Ó kára ró, ó fara pamọ́ sí ibì kan. Ó rí kòkúmá tó ń wa báàgì kan máyà, tó ń pọ́kọ́lọ́gbọ́lọ́ lọ nínú kòkó. Ó ń rò pé ta ló wá yìnbọn? Ta ni wọ́n sì yìnbọn náà fún? Pẹ̀wù ìbọn lẹ́ẹ̀kejì. Ìbọn méjèèjì tó dún òsì dún ju bí ìgbà tí ènìyàn pàtẹ́wọ́ lásán lọ. Orí èrò ni Ojúlarí wà, torí Paramọ́lẹ̀ tó ń yan lọ sí títì lọ́ọ̀ọ́kán. Paramọ́lẹ̀ ò gbọdọ̀ rí mi láàyè, àfi bí orí mi bá fẹ́ takò mí. Ìbọn méjì ni Paramọ́lẹ̀ yìn yìí, kòkúmá sì ti sá mọ́ ọ lọ́wọ́. Àbí ọ̀gá Jagunlabi ni wọ́n yìnbọn fún? Ó sáré wọlé, òkú ọmọbìnrin tó wà lẹ́nu ọ̀nà ló kọ́kọ́ rí. Jìnnìjìnnì bò ó. Ó ní, ǹjẹ́ Ṣadé tó máa ń bá wa ra oúnjẹ kọ́ ló wà nílẹ̀ yìí? Yéè! Ṣadé náà ni. Kí wá ni ó kan ọmọ ọlọ́mọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Irú àrìnfẹsẹ̀sí wo lèyí? Ó sáré wọ inú ilé. Ó bá òkú Jagunlabi níbi tó nà gbalaja sí. Òtútù bẹ̀rẹ̀ sí ní mú un. Ó jókòó, ó sì bẹ̀rẹ̀ sí ní da omi lójú pòròpòrò. Kí ènìyàn sì máa kú kalẹ̀ bí ẹran báyìí lẹ́nu òní nìkan ṣoṣo. Ọlọ́run nìkan ló sì máa yé ènìyàn tó tún máa kú kí ilẹ̀ òní tó ṣú.